Tóyìn aya Ayéníkà onílọ́dún rẹ̀ má rí máa jó máa yọ̀ kú ọdún. Ó ṣe nílé yá o, ó ṣe nílé yá, ó ṣe nílé yá. Nígbà tó já o, nígbà tó já látàlówó, ó ṣe nílé yá nígbà gèdè. Bá gbé báláhùn aláhùn aró, bá lùkọ́ báláhùn aláhùn kò sùn ní. Bí lékèlékè báláhùn aláhùn kẹfún ní òye yá kéwì mọ́ làhùn lò ní mo rí bá kí bá mi ṣe o. Àpèdè mọ́mọ́ pẹ̀tà àná mo tún jágbá gèrè lónìí o. Màmá ẹ̀dùn jọ́bí o, ó yá gbéra ní lórí ìdí ọdún ẹ̀ lóde. Olúwatóyìn, Olúwatóyìn mà ni mo kúkú ń ké sí happy birthday to you o. Bó bá wo olùgbà kó jíire ló kólé o. Bó bá wà fèrè mọ̀jọ́ kó jíire ní sàrẹ̀. Bí aya Yusuf Ayéníkà bá ti jíire àbùsẹ̀bùsẹ̀ ni. Ọdọọdún ni láǹṣó lógún lógún o. Ọdọọdún ni láǹṣó lọ́gbọ̀nlọ́gbọ̀n òun jèrè. Ọdún òwá ní dé ká mọ̀ ṣe rọ́mọbì ló yà tẹ́. Màmá Happiness màmá Dàmọ́lá o. Ọdọọdún ni ká mọ̀ rí ìyọ̀wò bí ìran kó gbó kó tọ́ o. Kó bá wọn lò lẹ́yìn pẹ́lápò lójúmọ́ ìrọ̀bà. Ayé ò wá nílé ọkùnrin onídìí ẹrú rẹ̀. Korogodo ayé ò wá nílùú fún ọjọ́ láéláé. Màmá Mercy o, màmá ẹ̀dùn jọ́bí o. Florence Àdùkẹ́ Adé ló pè mí sí gbàgede lónìí o. Lónìí mo ṣe bẹ́ẹ̀ kí wọ́n mọ̀ kẹ́gbọ́n òun dáadáa. Florence ló lọ́jọ́ òní ní sọ́jọ́ bí ẹ̀yìn kórìí jẹ́ pẹ́láyé. Olóṣù kẹfà ọjọ́ kọkànlélógún náà bí yín sáyé o. Lọ́jọ́ tán kí màmá kú ewu tán kí bàbá kú oríire. Màmá Mercy o, Àdùkẹ́ Adé lẹ́gbọ́n mi dáadáa ni. Alábàárò mi ni, ìfẹ́ mi ni. Ẹni tí ò fẹ́ kábùkù kan mi ní sọ́jọ́ bí lónìí o. Florence àbúrò yín lónìí mọ kí yín ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ. Màmá ẹ̀dùn jọ́bí o, ọmọ àgbórí igi rétérété. Òṣónú kí n méjì rẹ onínúure ló ń bẹ́dùn lówó ọmọ gangan. Ọ̀kan bá bí méjì ló wọlé tọ̀ mi wá ló bá sáláàkì zàǹdó nígbà sọ. Èjì rẹ̀ yálé mi o, èjì rẹ̀ yálé mi o. Màkẹ́ o, màkẹ́ o, ẹ̀dùn jọ́bí èjì rẹ̀ yálé mi o. Màmá ẹ̀dùn jọ́bí o, gbogbo lé pátápátá lónìí kí ọ ní gbẹ̀dẹ̀gbẹ̀jọ. Àwọn òbí rẹ̀ méjèèjì ò gbẹ̀yìn yo, àwọn tó sọ lọ́kọ̀ rẹ̀ wá sáyé. Mr and Mrs Adégbènjọ́ ní kí iyọ̀ dáadáa abiyamọ bọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀. Sarah ní kí ọ ní gbẹ̀dẹ̀gbẹ̀jọ. Grace náà ó kúkú gbẹ̀yìn yóò jèrè. Táyà àti Kẹ́hìndé àwọn àbúrò rẹ̀ gangan ní kí ọ dáadáa. Fìdáùsù ní kí ọkọ̀ ọjọ́ bí òní yo. Ìyá ní ìgangan ó kú gbẹ̀yìn yo. Ìyá Victor, ìyá Dé, ìyá Dada, bàbá Àjẹ̀bú, bàbá Favour, bàbá Israel ní kí ọ ní gbẹ̀dẹ̀gbẹ̀jọ wọ́n lọ́dún rẹ̀ lóde. Màmá ẹ̀dùn jọ́bí o, ó yá jẹ́ kàgẹ́lẹ́ àwọn bàbá rẹ̀ wírí ọmọ kọ̀ọ̀kún lọ́lé jìgbò. Gbogbo èrò ti bá ń rebẹ̀ mo ní ẹ mọ́ ṣàfihàn. Aya Yusuf Ayéníkà o, ṣòǹgbọ́n dídùn ẹnu mi dáadáa yẹ yá kéwì lè mi jẹ́. Ewu wírí nìyá ọmọ kọ́kọ́ rẹ̀ jìgbò mẹ́kun o. Ewu ló bí yín lóòótọ́ mọ́lẹ́ ògùrọ̀ mẹ́mu ògìyàn lówó yín dàgbà mọ́lẹ́ ògùdọ̀ ọmọ ògùrọ̀. Nígbà tẹ́ ò mẹ́mú tẹ́ ò mọ ògùrọ̀. Èmi nígbàgbọ́ pẹ́ ní ẹ̀ má rí nílẹ̀ sí. Ará mẹ́lúmẹ́lú, ará olúkúsà, ńlẹ́ ará odò tí ń jorú fún. Ọmọ ewu filé hàn mí, ọmọ ewu fọ̀nà mí o. Ewu ò jẹ́ fàbújá ilé ìkírè hàn ní ejúgbó mẹ́kun o. Màmá ẹ̀dùn jọ́bí o, màmá Mercy, onígangan ní sọ́jọ́ bí ẹ̀yìn kórìí jẹ́ pẹ́lẹ́.